Asọ̀rọ̀fìjàlọ̀ TV, Asọ̀rọ̀fìjàlọ̀ TV. Kí ni ohun tí a mú wá ní ọ̀sán yìí nípa ìṣẹ̀lẹ̀ aburú ńlá kan tó ṣẹlẹ̀ ní àdúgbò Aláṣẹlà ní ìlú Ọ̀yọ́? Sọ̀nà la mú wá fojú móhùnmáwòrán yín yìí. Wọ́n gbé òkú kan lọ sí itẹ́ tán fẹ́ sin ṣàdédé lákàtúntì tán gbé àwọn òkú míì dé. Òkú bá ń di méjì, mẹ́ta, mẹ́rin. Allah akbar kabira. Ṣé máa kíyàn ti kú? Ó ti bá mi. Mo ní ṣé kò kú ní ìrí. Èmi ọ̀sẹ̀ ẹ̀ máa ń gbẹ́ ṣe só máa mi lọ́rùn náà tí ó kú. Ó ti kú. Gbogbo àgbà jẹ́ Mùsùlùmí ẹjẹ́ àtúnlẹ̀ ẹ̀sẹ̀ méjì abalẹ̀ Ọlọ́run jẹ́ àákú ọbẹ̀ ìjọ kan o. Olùpalẹ̀mọ́ ni kábílẹ̀ náà mọ́ olùpalẹ̀mọ́ ni Ọlọ́run ṣe. Àrà àgbẹ̀ tá à ń ké fáyé nù o. A lọ síbi ètò òsìnkú kan wò. Àwọn bàbá Alimọ́ náà lọ tún ṣe ètò òsìnkú kan ní ìlú Ìwó. Lójú ayé àwọn àfáà àgbà kan. Lójú ayé àwọn àfáà àgbà. Wọ́n jẹ́ ẹni kúrò láyé ó jẹ́ ìmọ̀ tó jẹ́ bẹ́ẹ̀. Ó bímọ tó jẹ́ lẹ́hà. Àwọn tí wọ́n jẹ́ àwọn aṣáájú tèmi. Àti ẹjẹ́ àwọn aṣáájú olọ́kọ wọn. Olọ́kọ lẹ́hà yẹn. Wọ́n á ní tọ́ ọmọ ológun lọ́sọ̀jú. Lọ́sọ̀jú àwọn afáà nígbà bàbá lọ sojú lọ́dún náà. Wọ́n wá gbé ìyá yẹn dálẹ̀ báyìí. Wọ́n gbé dálẹ̀ báyìí. Yẹ́n ṣe gbé ìyá yìí náà. Yẹ́n ṣe gbé ìyá yìí náà dálẹ̀ ni. Tó túmọ̀ sí wípé ẹ méjì àti torí ayé ká gbàgbé àlùkìámà. Ẹ méjì àtorí ayé ká gbàgbé àlùkìámà o, á kó ń bẹ́ ń jọ́kọ́ o. Nígbà tá a sì mọ̀ lákò bẹ̀. Nígbà tá a mọ̀ lákò ń bẹ́ bàbá ìlú náà kírun lánàá o. Èmi náà ni a ní wá ìmọ̀ọ́mù tí a tó kírun tán mo já pẹ́ẹ́lẹ̀ mo ní kírun sí yàrá. Wọ́n ní kírun sí yàrá nírọ̀dún náà lọ. Wọ́n bá ní kí n ṣe wáàsí. Mo bá ní bàbá wo ṣe wáàsí. Wọ́n á dáhùn mo ní kí n mọ́. Wọ́n bàbá wa dá ọmọ náà dúpẹ́ o. Mo ní ìyá wa tó kú. Ìyá tó kú yìí o. Àná lèmi bá wá dì. Àná náà wọ́n afọ́ bá wa mọ̀ sọ bẹ́ẹ̀ lọ́dún náà. Mo ní bàbá tó sì jẹ́ ọkọ ìyá yìí. Bàbá tó jẹ́ ọkọ ìyá yìí. Ọkọ ẹlẹ́hà ni. Ọkọ ẹlẹ́hà ni. Mo lẹ́hà lọ sá fún jọ́kìnrin àná. Ẹ̀ á lọ sá fún jọ́kìnrin àná olóhùn òde bojú bí wọn náà ṣe wọ́n kí. Mo ní ẹ̀hà tí ìyàwó sá fún jọ́kìnrin àná. Ẹ̀hà tí ìyá sá fún jọ́kìnrin àná. Sọ́hà àbí ọ̀hà ní ìsìn. Sọ́hà ní ìsìn àbí ọ̀hà. Ọ̀hà. Ẹbí kejì kún ìhà kíni. Ìhà túláàsì. Ìhà túláàsì. Mẹ́jọ àtọ́lọ́run kọ̀ ọwọ́ padà yẹ́ túláàsì. Ilé bojú. Ilé máa ṣe bí eégún. Ilé ni máa ṣe bí eégún lẹ́nu rẹ̀ lọ́hùn-ún. Tó ṣe bí eégún nìyí àbí òṣè. Tó ṣe bí eégún nìyí àbí òṣè o. Tani àfún ládàá rẹ̀. Tani òfún ládàá rẹ̀ o. Kò ní ládàá mọ́ o. Lójú tó òbò láyé. Ojú tó òbò láyé. Tọ́ sá fún. Tọ́ sá fún. Wọ́n sábẹ́ èbú ayé. Wọ́n sábẹ́ èbú ayé o. Torí kò sí nǹkan méjì tí ń dààmú ayé. Ìtí ń dààmú ayé náà lè Kọ́lá èbú ń ayé. bá gbé òdodo lọ́wọ́. Ẹ̀yọ́ bá gbọ́ òdodo lọ́wọ́. Gbogbo ẹ̀jẹ̀ mọ́ wa lọ́yọ̀. Gbogbo ẹ̀jẹ̀ mọ́ wa nílùú Ọ̀yọ́. Ẹjẹ́ á mọ̀ ìpẹ́ tó bá gbé òdodo lọ́rọ́. Ẹni ẹjẹ́ á mọ̀ ìpẹ́ tó bá gbé òdodo lọ́wọ́. Wọn à níbẹ̀ rẹ̀. Mo ò ní nífẹ̀ẹ́ rẹ o. Ṣùgbọ́n lọ́wọ́ níbẹ̀ rẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ nífẹ̀ẹ́ rẹ o. Ẹni ayé níbẹ̀ tọ́lọ̀ ò níbẹ̀ èwo ló lóore. Ẹni ayé nífẹ̀ẹ́ tọ́lọ̀ ò nífẹ̀ẹ́ èwo ló lóore o. Ẹ dáhùn ẹ̀rọ yọ. Tọ́lọ̀ nífẹ̀ẹ́ ni o. Wọ́n lè tọ́lọ̀ nífẹ̀ẹ́ ni o. Nígbà tí a mọ̀ bá ń gbogbo ẹnikẹ́ni nínú wa tá a wá tẹ́yìn. Gbogbo ẹnikẹ́ni tá a wá tẹ́yìn bàbá ìmáàmù ṣe. Àtìyá yìí náà ṣe. Àtìyá yìí náà ṣe. Ẹn tí ìyá kó kírun ọmọ màá pé ìyá wọn ó kírun lójú ẹgbẹ́ ayé. Yóò kírun lójú ẹgbẹ́ gbé wá títí. Torí ìwọ̀kú ọdún ti wọ ọdún ìsìlámù. Ìwọ̀kúwà ti wọnú ìsìlámù. Àwọn kan bẹ̀rẹ̀ wípé wọn à ní kírun tí ọ̀jẹ̀ kébè tí wọ́n. Kò wọnú sẹ̀rí àbẹ́. Kò wọnú sẹ̀rí àbẹ́. Tí wọn pàtàkì ẹni wọ́n jẹ́ pé ọ̀pá méjì tá a bá ti ń kírun tá a bá ti kí ìsáyà ọ̀pá mẹ́rin ṣe tán. Ọya tó ń gbàdúrà ẹ̀dà yẹn pẹ̀lú. Ẹ̀dà níyàn pẹ̀lú ìmáàmù. Jáde àbí ìmáàmù. Bí ìmáàmù. Ọ̀pá méjì tí màá dá wọn Tá máa bí ya. Níbo lè ń wà nínú ẹ̀sìn? Níbo ló wà nínú ẹ̀sìn? Kò sí bẹ́ẹ̀. Kò sí bẹ́ẹ̀. Ṣùgbọ́n pàápọ̀ jẹ́ pé kò sí nínú ẹ̀sìn lójú ó ṣe é wọ́n. Lójú ó ṣe é wọ́n o. Tọ́ba ìpọ́ bá wà ní ìpìlẹ̀ kò sí kéwítánì kò kè tí ó rí wọn. Kò sí kéwítánì kò kè tí ó rí wọn o. Dàbí káwọn bàbá wa. Dàbí káwọn bàbá wa tàná o. Ọlọ́run bá ní kẹ́ wọn. Ọlọ́run bá kẹ́ wọn o. Àwa àtòní náà. Àwa àtòní náà. Ibi
àti balẹ̀ ẹja tún ṣe dáadáa. ibi àti balẹ̀ ẹja tún ṣe mẹ́túnjẹ́ àbájẹ́ o. ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ àfa àti pé ó tún hùwà bíbíà. ọ̀pọ̀lọpọ̀ àfa ní pẹ̀lẹ́ aláàbà yìí tó wù bẹ̀ àdádálẹ̀ o. gbogbo àwọn àwọ̀ àdákàdálẹ̀. àdákàdálẹ̀. inú àdákàdálẹ̀ ti ń bẹ lọ́dọ̀ ẹ̀yin àfa. inú àdákàdálẹ̀ ti ń bẹ nílọ́wọ́ àfa. wọ́n ń tàṣà báàbí káwọn ìbọn wà nínú. èmi tí mò ń sọ̀rọ̀ ń tọ́jẹ́ máa fa èmi náà jẹ́ kan nù wọn. àbá tí a ń sọ̀rọ̀ àtẹnudírọ̀ náà àwa náà jẹ́ kan nù wọn o. ó túmọ̀ sí wípé nínú àwọn bídíà tí ò sí nínú Islam. nínú bídíà tí ò sí nínú Islam. ilé gbé bá ti kírun sáwọn ọmọ ìyá wa. bàbá tí kò sọ̀rọ̀ yìí la tán. ara bídíà tó wà ń bẹ náà ní pátún àtúnjọ kẹta kan. ara bídíà tó wà ń bẹ ni àwa máa sọ pé jọ́ kẹta kan o. jọ́ kẹjọ kan. jọ́ kẹjọ kan. ogójì ọjọ́ kan. bídíà. bídíà ni o. kò sínú Islam àwọn àfáà wa jẹ́ fún ìyá pépé. ìwájẹ ni. ìwájẹ ni o. mo ì tún fọ àgbo Ọlọ́run sọ pẹ̀lú àlùkùránì. pẹ̀lú àlùkùránì ni o. pẹ̀lú àánú tọ́lọ́ ń ṣe fún ànábì wa. pẹ̀lú àánú tọ́lọ́ ń ṣe fún ànábì wa. èmi àwọn ọmọ náà bí mọ̀mọ́ mo wọ ọmọ olùkọ́ àgbà. mọ̀mọ́ mo sọ olùkọ́ àgbà. lẹ́yìn àbá fún ànábì tí àbánábì abá àbáwọ olùkọ́ àgbà. pẹ̀lú tí ó lọ sí gbà fún. pẹ̀lú ọlọ́gbà fún bàbáwọ olùkọ́ àgbà o tọ́lọ́ tànábì yẹn ṣe tí wọ́n fi lọ́ bọ́ lọ́run. wọ́n ti já mọ̀ yìí pé àáfàá àtọ̀bárí ọjẹ́. àáfàá àtọ̀bárí ọjẹ́. tọ́ba ilé ẹjọ́ ikú òun bá fẹ́ máa ṣe fìdáwù. òun fẹ́ máa ṣe fìdáwù. lẹ́yìn ikú láyé òbí. lẹ́yìn ikú láyé òbí òun. àbánà rẹ̀ kan ní. àbánà rẹ̀ kan ní. tí ọba túbá kó tó kú láyé. tí ọba túbá kó tó kú láyé o. yóò wọnà Ọlọ́run. yóò wọnà Ọlọ́run. gbogbo tó bá sì gbà yóò pọ̀ nù jáde náà. gbogbo tó bá gbà yóò pọ̀ nù jáde náà o. owó àlùbáni. owó àlùbáni o. owó tí ò sínú ìlànà ni. owó tí ò sínú ìlànà ni o. Vale, va. Sáré wà wọlé báyìí. Àwọn níbi ìsìnkú Ustaz wa Izao tí gbogbo àwọn èèyàn mọ̀ sí bàbá Kòkò Òbí tá ń pè wọ́n ní Kòkò Ìmọ̀ ibi tẹ́lá wà báyìí tá ti ń jáde bọ̀ pẹ̀lú òbítíbitì èrò ní ìrírò rẹ̀ rí láti gbà mo ti wà nínú ayé eléyìí jẹ́ àkọ́kọ́ kódà ó sì jẹ́ nǹkan tó jẹ́ ìyàlẹ́nu ní ńlá fún mi láti jọ tó látọ̀dún mo ti wà nínú ayé eléyìí jẹ́ àkọ́kọ́ mi rírí o
bí wọ́n ṣe gbé bàbá wa dé igbó itẹ́ tó fẹ́ kírun sí wọn lórí bẹ́ẹ̀ ni wọ́n gbé arábìnrin kan náà dé tó náà jẹ́ ẹlẹ́hà tó fẹ́ sin òun náà Allahu Akbar. Èèyàn ẹ̀dákun kò sí nǹkan kan tó ń bẹ nínú ayé yìí kò sí nǹkan kan níbẹ̀ ju ká jẹ́sìn fún Ọlọ́run ọba ẹ̀sìn ló ṣe kókó ẹ̀sìn ló ṣe pàtàkì tá a bá rí bí àwọn òṣìṣẹ́ pọ̀ ní bíbá yìí odidi ìmáàmù ni arọ́bà lúmi gan tó bá ṣaláìsí gan ó lè ṣe káwọn mọ̀ rérò kankan tó báyìí àbẹ́ẹ̀rí báwọn èrè ṣe sún lọ́lọ́run kan ni síbẹ̀ rí ẹ̀dákan ẹja gbáyé ṣe rere o ẹja gbáyé ṣe rere o.